lè darapọ̀ mọ́ ojú òpó YouTube wa nípa títẹ bọ́tíìnì yìí. Èyí yóò fún yín ní àǹfààní láti máa rí àtẹ̀jíṣẹ́ wa ní kété tí fídíò tuntun bá jáde. Hello. Hello. Ẹ kú kàlẹ̀ ẹ̀yin ọmọ mi. Àlọ́ tòní yóò dá lórí ìjàpá àti ajá. Ní ìgbà kan tẹranko tènìyàn ni wọ́n ń gbé papọ̀. Ní àsìkò yìí ìyàn mú nínú ìlú náà. Tẹranko tènìyàn sì bẹ̀rẹ̀ sí ní kú látàrí àìrí oúnjẹ jẹ. Bí ebi ṣe ń pa gbogbo ènìyàn tó, ajá àti ẹbí rẹ̀ nìkan ni wọ́n ń gbé lálàáfíà. Ara wọn ń dán, wọ́n ń jọ̀lọ̀, wọ́n sì ń dán bí ara epo. Ibi yìí má wàá papọ̀ ju o. Ebi kọ́ ni yóò gba ẹ̀mí gbogbo wa tán báyìí. Yannibo aya mi ló ti kú àṣọ orí bí ẹja ẹ̀fọ́lọ yìí. Ojú èmi gan lára ló ti jì wọnú látàrí àìrùn jẹjẹ. Ọ̀rẹ́ mi elédè tí mo lérò pé ó lómi lára pàápàá àti kú àṣẹ egun. Gbogbo ẹ̀fọn ààrẹ ló fẹ̀yìn síta. Ẹ dúró náà o. Bí ebi ṣe ń pa gbogbo ìlú tó yìí, ajá àti àwọn ẹbí rẹ̀ nìkan mà ló ń sanra tí ara wọn sì ń jòlò bí ara ọmọ tuntun jòjòló. Mo ní láti lọ ṣèwádìí àṣírí ẹwà rẹ̀ kí gbogbo ara mi tó ti di kúrakúra yìí lè jọ̀lọ̀ padà, àbí ara mi tó dàbí ẹ̀fọ́ etídò tẹ́lẹ̀ ó ti wá dàbí ti ìyá àgùsọ. Ní ilé ajá a rí ajá àti ìjàpá tí wọ́n ń tàkùrọ̀sọ. Má bínú ọ̀rẹ́ mi, ó rí i pé àjímúná ni mo fi ṣe lóòrọ̀ yìí. Yorùbá bọ̀ wọ́n ní ohun tó ń dunni ló pọ̀ lọ́lá ẹni. Ìjàpá ọ̀rẹ́ mi kò wá sí tí mo rí ọ. Ajá aláìdáni ọ bẹ́ẹ̀ ọ̀rẹ́ là ń pera wa o. Gbogbo ènìyàn ló ti fẹ́rẹ̀ kú tán nínú ìlú yìí látàrí ìyàn tó ń bá wa fínra. Gbogbo ọrùn mi bó ti jìn kòtò àfi bí ìgbà tí ènìyàn bá sọ ọdún oró sí kànga ó wá jì bí kòtò ọ̀nà odò. Ibi tí fẹ́rẹ̀ yọ ojú Yannibo aya mi kalẹ̀ bẹ́ẹ̀ sì rèé. Dídán ni ìwà àti ẹbí rẹ̀ dán láwọ̀ nínú ìyàn yìí àfi bí ẹni pé ẹ kò sí nínú ìlú wa. Wo ajá, ọgbọ́n tí ò ń dá sí ni mo fẹ́ mọ̀. Ibi yìí tó gẹ́, èmi náà fẹ́ máa dán láwọ̀. Ìjàpá o kò mọ̀ sọ́gbẹ́ kẹ̀kẹ́ tí mo máa ń dá sí i. Báwo mi mọ̀ ṣe rí nù. Ebi jọ ń pa gbogbo wa ni o. Mo ti mọ̀ bẹ́ẹ̀ náà. Mo ti mọ̀ pé o kò ní fẹ́ sọ àṣírí rẹ fún mi. Wo bí o bá kọ̀ tó ní o kò ní sọ àṣírí náà fún mi kò burú. Ajá wípé mo ti dé ibi tí mo gbé nù. Èmi ò padà sílé mọ́. Ní àyìn ni ó mọ̀ gbé. Wọ́n sì ránṣẹ́ pé Yannibo àti ìrèrè ọmọ mi kí wọ́n wá darapọ̀ mọ́ wa níyìn. Ibi láwọn gbé o. Irú àwàdà wo wá nù? Mo ní wọn ò láṣìírí kankan tí mò ń fi pamọ́. Àbírò pẹ́tẹ́pẹ́tẹ́ wo ló fi yí mi lára lọ́wọ́ kùtùkùtù. Wọ́n ṣàwádà ó. Mo ti débi tí wọ́n mọ̀ gbé wá yìí. Bóyá bí mo bá tiẹ̀ gbé ibi fún ọ̀sẹ̀ kan tí mo fara nù ọ́ lára ó ṣeé ṣe kí èmi náà dán láwọ̀ bíi tiẹ̀ àbí. Ìjàpá ó dá ń gbà náà wọ́n sọ àṣírí náà fún ọ. Ẹ̀rù rẹ kan ló ń bà mí Ìjàpá nítorí orí rẹ ṣòro ṣe. Kí tó sọ àṣírí náà fún ọ ó ṣèlérí fún mi pé ó ò ní sọ àṣírí yìí fẹ́nikẹ́ni. Ó sì ṣe gbogbo ohun tí ń bá ní kó o ṣe, gbogbo ohun tí ń bá pa láṣẹ fún ọ ló ṣe. Ajá mo ṣèlérí pé wọn ò ní sọ fún ẹ̀dá alààyè kankan. Ó lè sọ gbogbo tí o bá sì pa láṣẹ fún mi láti ṣe pátá ni wọ́n sì ṣe. Jọ̀wọ́ ọ̀rẹ́ mi bí yìí pọ̀ jù. Dákun jọ̀wọ́ dákun. Dìde ńlẹ̀ tó burú. Ó padà wá láàjì ọ̀la ni o. Ó ní ìlú kan tí mo ti máa ń wá iṣu ṣùgbọ́n ìlú náà jìn púpọ̀ o. Kó o sì rí i dájú pé o ti dé ní kùtù àì. Kákòókò àkọ́kọ́ tó kọ́ á lè tètè lọ á sì lè tètè darí wálé kílẹ̀ tó mọ́ tó ti gbọ́ Ìjàpá. Ó ṣeun ó ṣeun ọ̀rẹ́ mi kò burú wọ́n tètè dé bí o ti sọ. Ìjàpá ò lè sùn mọ́júmọ́ ní ilé rẹ̀
kí àkùkọ àkọ́kọ́ tó kọ ló ti jí dìde tó sì ti gba ilé ajá lọ. àgọ́ onílé o ọ̀rẹ́ mi mo ti dé o mo ti jí dé bó ṣe wí o. Ìjàpá ó sùnmọ́jú máa ń lé ní ọmọ ìyá ọjọ́ o ọ̀dà kòkòrò já tètè bọ́ sọ́nà. àwọn méjèèjì ń lọ lọ́nà oko wọ́n sì ń tàkúrọ̀sọ bí wọ́n ṣe ń lọ. níbo ló wá mú mi lọ báyìí? ṣé a kò tí ì tó débẹ̀ ni? Ìjàpá kò jẹ́ fara ẹ balẹ̀ àti ìsúnmọ́bẹ̀ rárá o orí mi tí mò ń dán láwọ̀ ọ̀fẹ́ ló pé ni ọ̀fẹ́ kọ́ ló bá dé rárá o ó ní láti ṣiṣẹ́ fún ni lára iṣẹ́ náà ó ní ìrìn tá à ń rìn. èyí mẹ́wàá tójú sú mi o mo sáà rí i pé mo ti rù kángo tẹ́lẹ̀ tí o fi wá gbẹ̀mí mi sínú igbó yìí ni. Ìjàpá ó tún dé o gbẹ̀mí rẹ bíi ti báwo ṣebí wọ́n ló ní kí n ràn ọ́ lọ́wọ́ tó wàá fẹ́ sóore dìbì mọ́ mi lọ́wọ́ báyìí. n ò sóore dìbì mọ́ ọ lọ́wọ́ ṣùgbọ́n o ní láti mọ bí ó ti tètè débẹ̀ o mo ti fẹ́ kú o. Óyá gbẹ́sẹ̀ ńlẹ̀ àní pẹ́ dénú oko náà mọ́. lẹ́yìn tí àwọn méjèèjì ti rìn fún bíi wákàtí mẹ́rin wọ́n dé oko tí ajá ti máa ń wa iṣu ọ̀hún. Ìjàpá ibi tá a wí ládé yìí o óyá kó o yára wàásù tó lè dágbé ká lè tètè padà sílé óyá wàásù. o ṣeun ọ̀rẹ́ mi o ṣeun. ajá yára wa iṣu kan ó gbé e lórí ó fẹ́ máa lọ ṣùgbọ́n Ìjàpá fi ọ̀kánjúà wa iṣu tó pọ̀. Ìjàpá èyí tó wà náà ti tó jákèjì máa lọ jẹ jákèjì máa lọ kílẹ̀ ò tó mọ́ bá wa. irọ́ o kò tí ì tó mo ní láti wa iṣu púpọ̀ èyí tí yóò tó gbogbo ìdílé mi jẹ fún oṣù kan ó sá mọ̀ pé aya àti ọmọ wà nílé. bó o bá ṣe kíá wọ́n fi ọ́ lẹ̀ bí o wọ́n fi ọ́ lẹ̀ o. kó lè mọ lọ bó bá fẹ́ mọ lọ o àjọ wa ní lóòótọ́ ṣùgbọ́n bí a kò bá jọ padà sílé kò léèwọ̀ bí mo bá ṣe tán wó bá ọ lọ́nà. ajá fi Ìjàpá sílẹ̀ nínú oko ó sì bá tirẹ̀ lọ. kò pẹ́ sígbà yìí ni Ìjàpá náà bọ́ sọ́nà ṣùgbọ́n iṣu tó gbé pọ̀ èyí kò sì jẹ́ kó lè rìn kíá. ajá ó sì dúró rọṣẹ̀ díẹ̀ dè mí ajá jọ ẹrù yìí máa pọ̀ jù fún mi dúró dè mí. bí Ìjàpá ṣe ń ké ajá ò dá a lóhùn dípò kí ó dá a lóhùn ó yára tẹsẹ̀ mọ́rìn sí i nígbà tí Ìjàpá rí i wípé ajá ti rìn jìnnà ó bẹ̀rẹ̀ sí ní kọrin tẹ̀lé. ajá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. ajá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. bó o bá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. máa kígbe olóko àgbọ̀ fẹ́rẹ́kúfẹ́. àgbọ̀ o àgbéwádé fẹ́rẹ́kúfẹ́. àgbéwádé àgbà wá níṣu fẹ́rẹ́kúfẹ́. ajá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. ajá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. bó o bá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. máa kígbe olóko àgbọ̀ fẹ́rẹ́kúfẹ́. àgbọ̀ o àgbéwádé fẹ́rẹ́kúfẹ́. àgbéwádé àgbà wá níṣu fẹ́rẹ́kúfẹ́. ajá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. ajá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. bó o bá dúró rọ̀ mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́. máa kígbe olóko àgbọ̀ fẹ́rẹ́kúfẹ́. àgbọ̀ o àgbéwádé fẹ́rẹ́kúfẹ́. àgbéwádé àgbà wá níṣu fẹ́rẹ́kúfẹ́. ká tó wí ká tó fọ̀ ajá ti dé ilé rẹ̀ bẹ́ẹ̀ ni àgbẹ̀ tó ní oko náà mú Ìjàpá lójú ọ̀nà. Ìjàpá ìwọ ni ilẹ̀ mọ́ bá olóró rẹ lónìí ó pẹ́ tí o ti ń jí mi níṣu. èmi kọ́ o
ẹ̀jẹ̀ mi jẹ́jẹ́ wo èmi kọ́ ni mò ń wá sùn yín látọjọ́ yìí o. Ajá ni o, ajá ni. Ìgbà àkọ́kọ́ tí wọ́n tẹ̀lé wá rèé o. Ẹ dákun. bí mo bá gbé ọ dé iwájú ọba ó sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrọ̀ ọwọ́. Ẹ dákun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ fèyí fà mí létí, ẹ dákun. mo sáfẹ́jọ́ ìlú rẹ̀ gan-an ni wọ́n gbé ọ lọ. ó ti rẹ́jọ́ e báyìí ọba ìlú yìí náà ni wọ́n gbé ẹjọ́ rẹ̀ lọ bá láti fi ìjìyà tó tọ́ jẹ ọ́. Ẹ jọ̀wọ́ ẹ má tú àṣírí mi síta. Pa mí sílẹ̀, ẹ má pa mí síta. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, o kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. báyìí ni bàbá àgbẹ̀ yìí so ìjàpá lọ́wọ́ àti lẹ́sẹ̀ ó sì gbé ó di ààfin ọba. kábíyèsí o bí mo ṣe ń lọ sóko mi ní àfẹ̀mọ́júmọ́ òní ni mo ṣàdédé pàdé ìjàpá tó ń ru iṣu láti inú oko mi lọ sílé rẹ̀. ìdí nìyí tí mo fi so ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ tí mo sì ń gbé bọ̀ ní ààfin. ìjàpá ń gbọ́ ṣé lóòótọ́ ló ṣe ohun tí àgbẹ̀ yìí sọ. Kábíyèsí ẹ dákun, ẹsẹ̀ mi jẹ́jẹ́. Ọ̀rẹ́ mi ajá ló mú mi lọ síbi tí a ti lọ wá iṣu. Ó sì ti yára ṣáájú mi délé. Ẹ dákun, ẹ ṣàánú mi. ẹ̀yin ẹ̀ṣọ́ mi o. ó kábíyèsí. ní kíákíá mo fẹ́ rí ajá ní ààfin mi. àwọn ẹ̀ṣọ́ bọ́ sọ́nà láti lọ gbé ajá wá nílé rẹ̀. kí wọ́n tó dé ilé ajá, ajá ti hù gbọ́ pé ọwọ́ olóko ti tẹ ìjàpá. kíá ajá ti díbọ́, ó fi epo pa gbogbo ara rẹ̀, ó sì fi ẹyin méjì sí kọ̀ọ̀rọ̀ ẹ̀kẹ́. àwọn ẹ̀ṣọ́ ọba yìí wọlé tọ̀ ajá lọ, ṣùgbọ́n àánú wọn ń ṣe ajá nígbà tí wọ́n rí i. ọba ló ní ká gbé yín wá. bí ajá ṣe gan ní wọn ló fi eyín fọ́kan lára ẹyin tó wà níkọ̀rọ̀ ẹ̀kẹ́ rẹ̀. àánú rẹ̀ ṣe àwọn ẹ̀ṣọ́ náà, wọ́n sì rọra gbé ajá lọ sí ààfin. ní ìgbà tí wọ́n gbé ajá dé iwájú ọba, ìjàpá sì wà lórí ìso níbẹ̀, bẹ́ẹ̀ ni bàbá àgbẹ̀ ọ̀hún náà wà pẹ̀lú wọn. bí ajá ṣe dé iwájú ọba ló fi eyín fọ́ ẹyin kan tó kù níkọ̀rọ̀ ẹ̀kẹ́ rẹ̀, ó sì bi ẹyin náà sílẹ̀. èyí mú kí àánú rẹ̀ ṣe ọba. ìjàpá ṣé ajá tí ara rẹ̀ kò yá yìí ni o ní ẹjọ́ lọ jí iṣu lóko? ó dá mi lójú gbangba pé irọ́ ni ìwọ ìjàpá ń pa. ìdájọ́ mi ni pé kí ẹ̀yin ẹ̀ṣọ́ lọ ti ìjàpá mọ́nú túbú, mo sì pàṣẹ kí ajá máa lọ sílé rẹ̀ lálàáfíà. Kábíyèsí dákun, ò ní ṣe bẹ́ẹ̀ mi, ẹ dákun, ẹ foríjì mi, ẹ dákun. ẹ̀yin ọmọ mi, níbí ni a ò dánu dúró sí lálẹ́ òní. kí wàá ní àwọn ẹ̀kọ́ tí ẹ rí kọ́ o. mo kọ́ pé olè jíjà kò dára. ajá àti ìjàpá jí iṣu olóko wà nínú àlọ́ yìí. ìwà burúkú sì ni èyí. káre láì ọmọ rẹ bí iyán. ìwà burúkú ni ìwà olè jíjà. bí ajá àti ìjàpá bá lọ bá olóko ṣiṣẹ́, ìbá fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ iṣu àtóúnjẹ mìíràn nínú oko rẹ̀. ẹ má ṣe gbàgbé pé gbogbo iṣẹ́ ló dára, olè nìkan ló bọ̀ ọmọ jẹ́. èmi kọ́ pé ojúkòkòrò kò dára. ìjàpá ṣe ojúkòkòrò ló fi kó iṣu púpọ̀. bẹ́ẹ̀ ni ìwà ojúkòkòrò jẹ́ ọ̀kan pàtàkì lára ìwà tó ń ba àwùjọ wa jẹ́. ẹnìkan kì í jẹ́ kílẹ̀ ó fẹ̀. ìjàpá nìkan ló fẹ́ kó gbogbo iṣu olóko láì fi nǹkan kan sílẹ̀ fólóko. èyí ló sì mú kí ọwọ́ pálábá rẹ̀ ó ségi. mo kọ́ pé kí a máa ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ dáadáa, kí a sì di èyí tó jẹ́ òkodoro mú. kábíyèsí kùnà láti ṣe ìwádìí ẹ̀sùn tí ìjàpá fi kan ajá. èyí ló fà á tí wọ́n fi tú ajá sílẹ̀ láì fi ìyà kankan jẹ. orí rẹ̀ pé púpọ̀ àkànbí. àìṣe ìwádìí òkodoro ti fi ìyà jẹ ọ̀pọ̀ aláìṣẹ̀, èyí kò sì dára. bí ó tilẹ̀ jẹ́ pé ìjàpá àti ajá ni wọ́n jọ ṣẹ̀, síbẹ̀ ìdájọ́ ọba ṣe ègbè fún ajá nìkan. mo gbà fún ẹ̀yin ọmọdé yìí, ẹ pàtẹ́wọ́ fún ara yín. ẹ má ṣe gbàgbé láti máa ṣàmúlò àwọn ẹ̀kọ́ yìí o. a ó pàdé bó bá dọ̀la fún àlọ́ akọ́nilọ́gbọ́n mìíràn.
ó dàárọ̀ o ẹ̀yin ọmọ mi. ó dàárọ̀ o bàbá.